erin kì í fọkọ́ mọ́nu ẹ̀fọ́ ẹ̀tẹ́ tí ẹ gbọ́. mo ti dàgbà ọ̀jẹ̀ nínú aláré. òòṣà ńlá ni mi ò èmi ò ṣe rọ́tí sẹ́yìn àwa ni bàbá nínú aláré. wàá jẹ́yàn àmọ́ kì í wá ṣe nídìí iṣẹ́ orin tó ra wọlé. ó lè kú kó sì kan tó lè pa ẹ́. We cannot afford to miss this one. Iṣẹ́ ìdílé, this is your career. Okay. Ọmọ mi. Orúkọ Ọlọ́run méjì ni. Inú mi dùn. Ọlọ́run abẹ́ ìwò kan tó kù torí lè jù. Manager, kí lẹ̀ ń sọ jáde lẹ́nu? Kọ̀mánsì mami wọ̀ta o. Mami wọ̀ta. Èmi ò tẹ̀lé bomi ṣọ̀tá o. Mami tẹ̀lé bomi ṣọ̀tá. Ẹ̀fẹ̀ kọ́fàmù rẹ̀ o. Ẹ jọ̀wọ́ ẹ má bọ́mọ ṣọ̀tá o. Erin kì í fọ́ kọ́mọ ẹ̀fọ́ lọ́wí. Erin ti fọ́ ọmọ ẹ̀fọ́ lọ́wọ́.